aládùn ní sọdún rẹ̀ o. tọ́lá dúró ní ìdè òun kọ́ lọ́dún mọ́mọ́dún rẹ̀ lọ́dún. erin mọ́dún tiẹ̀ nínú gbó ẹ̀fọn mọ́dún tiẹ̀ lọ́dún o. adùn ayọ̀ tó ń bẹ nílé ní ààbò tí ròde lọ́bọ́ bá ń bẹ nílé ọmọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó mọ̀ gbọ́ mi. ẹ̀yìn kùlé ń lọ bá wà ni mo fẹ́ kọ́ wọ̀ dẹ̀dẹ̀. yàrá ń lọ bá wà ni mo fẹ́ kọ́ jáde sọ́kọ̀ kan lé. torí ní gangan lọ́jọ́ bí rẹ̀ ọjọ́ tàbí òun wáyé. adùn ayọ̀ olówó orí adùn ní ìwọ ni mò ń ké sí o. mo ní bọ́wọ́ olúgbọ́n kọ́jìrì lópò lé. mo ní bọ́wọ́ rẹ̀ sà kọ́jìrì ní sàrẹ̀ o. bádùn ayọ̀ mi bá ti jíire olówó lótò àbùṣebùṣe. ọmọkùnrin tó fojoojúmọ́ ayé wúyẹn. èyí tó ń ṣe lónìí ò ní jáse mọ́ fún ọ láṣọ bàmí aláwùrà. tó ládọọdún ní ságbórí o. adọọdún làárọ̀ mo bì lórí àtẹ ọdún ayọ̀ mo pọ́dọọdún láàmú rí ọmọ àríyọ̀. òwá nípa ẹran yẹn o. láti Olódùmarè tó dá gbogbo wa. every December 24 lọ́dún ayọ̀ ń sọjọ́ bí o. ó yá jẹ́sí ọdẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀ṣà ṣètè ọmọ olóbì ṣètè ọmọ olóbì ṣẹ̀fà. ọmọ olóbì wọ́n ti rí wọ́n ọmọ olóbì wọ́n ti rí wọ́n. obì tó jẹ́ tẹ̀ni àwọn ṣàpò ẹni ìtì ò kì í ṣe tẹ̀ni àwọn sínú gbó. ọmọ ẹranko àríwú Ìjẹ̀ṣà lẹ́ ọmọ olóbì ṣètè ọmọ olóbì ṣẹ̀fà. mọ́mọ́ bí wọ́n gbé kí Ìjẹ̀ṣà ti gbé fún ni lóbi tó gbó. èmi ò ní kí Ìjẹ̀ṣà kí mọ́ gbòbí tó gbó kákáká. Ìjẹ̀ṣà lẹ́ ọmọ olóbì ṣètè ọmọ olóbì ṣẹ̀fà. ọmọ tẹ́ni àtẹ ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà orídìí ìsáná. ilé lọ́mọ ẹ̀rọ wa ti gbé múra oko. ọmọ olóbì ṣètè ọmọ olóbì ṣẹ̀fà. àárín èyí tó ń ṣe lónìí ò wá ní jáse mọ́ fún ọ láṣẹ bàmí aláwùrà. ọmọọṣẹ́ rẹ̀ ló pé kí n wá kí ọ Àgbẹ̀ní náà ni ó ní kí n wí fún ọ pé kórí jẹ́ ògbó kórí jẹ́ òótọ́ kórí jẹ́ òpẹ́ láyé. ó ní kan pẹ́ bí ewé àpẹ́ kan wá dára lẹ́wà bí ọ̀sùn gbẹ̀dẹ̀ etídò. àjímọ́pọ̀ ń gbà mí ti ṣe ìwé òní ni. ó ní kí gbogbo wọn ó parapọ̀ kọ́bọ̀ gbẹ́rú àgbàdókè. ó ní kí n wí fún ọ pé ìgbà ọdún kan ni kó mọ̀ jẹ́ fún ọ lọ́jọ́ kọjọ́. ó ní long life and prosperity ni kó mọ̀ jẹ́ tiẹ̀ lọ́jọ́ kọjọ́. ó ní kí n wí fún ọ pé o happy birthday to you o. bí wọ́n bá wá ń bí ọ lérè wípé ta ló ń kọrin èyí sí ọ létí kẹ́kọ̀ọ́ máa yọ̀ ọ́ wípé o ọ̀pá lọ́jọ́ akéwì tó mọ̀ òye ni. akéwì ọ̀la ló ń kí ọ ọmọ òṣèpàrọ̀